lẹ́nu pé bàtà mi àdúró kó ká tí bá kàwé mi bàtà mi àdúró kó ká. wọ́n á wá sọ pé ọ̀lẹ ló ń tẹ̀lé àfà. síbẹ̀síbẹ̀ àwọn bàbá ẹ̀ dúró wọ́n bojú wẹ̀yìn torí ọlọ́run ni wọ́n ń ṣe tọ́lọ́run ni wọ́n tẹ̀lé. àti tànẹ́bì. gbogbo àwọn bàbá tí wọ́n gbẹ́sìn ró tọ́lọ́run tí wọ́n gbé ẹ̀sìn ró tọ́lọ́run tànẹ́bì kò sí ìjọba tó ń fún wọn lówó wọ́n sì retí owó látọ̀dọ̀ ìjọba kan wọ́n wà á ṣe wàhálà kálukú ni ó ṣe iṣẹ́ ọwọ́ kan ṣé ó máa fi jẹun ó lè máa hunṣọ ó lè máa ṣiṣẹ́ ọ̀nà tí ó sì já afa ṣé ó wá ọ̀nà kan tí ó máa fi jẹun ó lè máa dáko ó lè máa ṣe káàtì bí àgbà hàn bí wọ́n ti jẹun nù ni torí pé ìjọba kan ò ní gbà á èèyàn ní kéwú kí ìjọba wá rí pé ó yá wá ṣiṣẹ́ òun ló fà tó yá sí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ìwé náà ní kálukú àtàwọn máa fà ń gbọ́ ya tí àwọn gẹ̀ẹ́sì dé yá sí pé bàtà táwọn bá lòkù láwọn Ghana wọ́n kó fáwọn ọmọ ẹ̀yìn kọ́ṣù ẹni tó bá lọ sí skúlù tó bá wà ní skúlù ni wọ́n á fi sí lẹ́nu pé bàtà mi àdúró kó ká tí bá kàwé mi bàtà mi àdúró kó ká. wọ́n á wá sọ pé ọ̀lẹ ló ń tẹ̀lé àfà. síbẹ̀síbẹ̀ àwọn bàbá ẹ̀ dúró wọ́n bojú wẹ̀yìn torí ọlọ́run ni wọ́n ń ṣe tọ́lọ́run ni wọ́n tẹ̀lé. àti tànẹ́bì. ẹ̀wọ̀n kan wá dé nísìnyí tó wọ́n ń gbowó wọ́n ní ọlọ́dàlú rẹ̀ rú wọ́n ní ọlọ́dá problem kalẹ̀ sílùú rẹ̀ àwọn ará Somalia tí wọ́n dá problem kalẹ̀ sílùú wọn níbo ni wọ́n wà nísìn wọ́n lọ hú sàárè káàkiri àwọn òkú tí wọ́n ti sùn jẹ́jẹ́ wọn ní ẹ̀mí wọn ò bá jẹ́ kán gbádùn mọ́ ní gbogbo ìlú dàrú ó dàrú dì sìn káwọn kan wá dé kan sọ pé sàárè tó ń bẹ̀yẹn ká lọ wo nítorí kíni kò sẹ́ni tó ń bọ sàárè kò sẹ́ni tó ń bọ sàárè bọ sàárè ń bí bọ sàárè níbí a ti mẹ̀sìn wọ́n ti kọ́ wa lẹ́sìn wọ́n ti kọ́ wa lẹ́sìn ìwọ tó bá fẹ́ wó sàárè bàbá rẹ̀ lọ wò tó bá wó sàárè bàbá tiẹ̀ lọ wò bí bàbá rẹ̀ bá sì jọ ọmọ náà yóò wọ́n lọ ẹni tó rí pé bàbá àwọn ọmọ náà ni wọ́n problem ti lé yín nù yẹn. ìmánì wà lẹ́mìí àwọn yẹn takwa ìbẹ̀rù Ọlọ́run wà lẹ́mìí wọn ìbẹ̀rù owó àti iyì ni wọ́n ń bẹ̀rù àwọn tọ̀hún Ọlọ́run ni wọ́n ń bẹ̀rù. Allahu Akbar. Ọlọ́run sì ní kèfèrí ìhun ni kì í ṣe kèfèrí tiẹ̀ mùṣírìkí òun ni kì í ṣe tiẹ̀. Ọlọ́run sì ní pé káànẹ́bì fi wọ́n lẹ̀ lakum dinukum waliya din. wọ́n fọwọ́ mẹ́sìn wọn sí ọ̀nà ìgbàmí wa tẹ́ máa bẹ̀rù lẹ́yìn Ọlọ́run ni. Allahu Akbar. Ọlọ́run ló lẹ́sìn ìwọ kọ́ ló lẹ́sìn ìwọ kọ́ ló níná ìwọ kọ́ ló làlìjẹ́nà. Ọlọ́run ni ó fi ẹni tó bá kọ́dà nínú ẹni tí wọ́n ń ròyìn pé kò sí náà sùn náà ò ní kí má dá lóhùn eléyìí ò sí nínú wa eléyìí ò ṣe tọ̀hún ẹnìkan ò lè gbẹ́sìn yẹ́ o àfi kó wọnú àlùsùn náà o. Ṣọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ fún ọ. Ṣọ́lọ́run ló sọ bẹ́ẹ̀.